ọ̀rọ̀ Ísírẹ́lì ò sí Ísírẹ́lì tó ń ṣẹlẹ̀ yìí ṣé wọ́n ti ṣépè láwọn Ísírẹ́lì láti ìgbà kan tó wọ yàrá náà ti ṣépèlé wọn. ọ̀rọ̀ Ísírẹ́lì ò sí Ísírẹ́lì tó ń ṣẹlẹ̀ yìí èpè sí Ibrahim ló ń jà wọn. èpè tọ́lọ́run ti wà ń bẹ̀. èpè tọ́lọ́run ti wà ń bẹ̀. nínú Àlùkùránì. torí aláṣìgbọ́ ni. aláṣìgbọ́ làwọn èèyàn. Ọlọ́run ti sọ̀rọ̀ àwọn Ísírẹ́lì nínú Àlùkùránì. Ọlọ́run sọ̀rọ̀ àwọn Ísírẹ́lì nínú Àlùkùránì. àmọ́ ṣé Ibrahim radiyallahu ta'ala. ṣé Ibrahim radiyallahu ta'ala ni o. ó wá ní sàálìtù ìlàhí. sàálìtù ìlàhí ayùzílà bisur'ati ìsọ̀bátì Isra'ila ala gabai. onísàálìtù ìlàhí mo pe Ọlọ́run ọba mi. Ọlọ́run mo pè é Ọlọ́run ọba mi. ìlàhí. ọba mi. ìlàhùnà. ọba gbogbo wa. dúró ẹlòmíì dáùtì Ọlọ́run ọba. ẹlòmíì dáùtì Ọlọ́run. ó dáùtì Ọlọ́run ọba rẹ̀. ó dáùtì Ọlọ́run ọba rẹ̀. ṣé wò dáùtì Ọlọ́run ọba. ṣé wò dáùtì Ọlọ́run. yẹn ló sọ pé ìlà sàálìtù ìlàhí. sàálìtù ìlàhí ayùzílà bisur'ati. ìsọ̀bátì ìsọ̀bátì Isra'ila ala gabai. ṣé o pẹ̀lú ọ̀rọ̀. Ali gabai. ṣé o ní Ọlọ́run ìlàhí. Ọlọ́run mi. sàálìtù mo pè ọ́. mo pè ọ́. ayùsílà bisur'ati. ayùsílà bisur'ati. bá mi jábọ́ ní kíákíá. àwọn akíní yìí bá ń já wọn bá ń yẹpẹrẹ wọn. bá mi yẹ̀yẹ́ wọn. bá ń yẹ̀yẹ́ wọn. bá ń fojú wọn gbolẹ̀ ní kíákíá sí èmi pẹ́. bá mi sọ wọ́n dẹni. bá a sọ wọ́n dẹni yẹpẹrẹ. bá mi sọ wọ́n dẹni ilẹ̀. bá a sọ wọ́n dẹni tí ò ní ìmọ̀ tó dẹni ilẹ̀. àwọn wo ni. àwọn wo. sọ́bátì Isra'ila ali gabai. ṣé wọn pé ìsọ́bàtì tó sọ yẹn. ìsọ́bàtì tó sọ ni. ìjọ ni. ìjọ ni. àbí. bẹ́ẹ̀ni. àbí ìjọ kọ́ ni. anakumula. Subhanallah. ìjọ àwọn Israel. nítorí sọ ìjọ yẹn ni pé àtàwọn àtàn tí wọn ràn án lọ́wọ́. àtàwọn àtolùrànlọ́wọ́ wọn níbi tí wọ́n bá já sí nínú kòtò ẹni ó bá lọ́wọ́ yọ wọ́n kó náà tún lọ bá wọn nínú kòtò. ìyẹn ló fi sọ ẹ mọ̀ pé ńgbà tí wọ́n yin àwọn ìjọ àná wọn ní ìsọ́bàtìl ìsìfáàkì àwọn àjọ aláàánú. àwọn àjọ aláàánú. ìgbà tí wọ́n yin ànábì. ìgbà tí wọ́n yin ànábì lónìí. ṣé ìwà sọ pé ìsọ́bàtìl ìsìráyì àwọn àjọ ìsìráyì. àwọn àjọ ìsìráyìlà. àtàwọn tí wọ́n ràn lọ́wọ́. àtàwọn onírànlọ́wọ́ wọn bí wọ́n ṣe kí wọ́n pọ̀ tó. alagabai. ṣé ẹ má rò pé agbọ́n wa. ẹ má rò pé agbọ́n àwọn tó jẹ́ àwọn tí mò ń bá wí yìí àgọ̀ ni wọ́n ọ̀dẹ̀ ni wọ́n. wọ́tọ́ ìlànà likudisa sharifan wa alikan. bó ti wò lè pẹ́ tó. Kúdùsì ó bọ́ sọ́wọ́ wa. anakumla. Kúdùsù. Kúdùs. Baitul Muqaddas. tó wà ní Palestine. ṣé o ní ó bọ́ sọ́wọ́ wa. alikan ìbànú wàdáyà náà rìkọ́bà ìmáyì. Ọlọ́run ṣépè láwọn náà. Níbi tí a fẹ́ lò. ẹ ò gbà tí sèwò ti ṣépè láwọn. ẹ ò gbà tí pè ń jà. Lakọ́dé àrọ̀bù Ìsá wọ̀yá yá wà Hamadan. Wàbùlí Yahuda Kúdùsì kúnlá bàláyé. ṣé ìwé lèmi ẹ ṣépè o. èmi ẹ ṣe lépè o. èmi ẹ sì báyàn jà. àmọ́ àwọn eléyìí tí mo ṣépè lẹ́yìn. Àràbù Ìsá. Yìí tó fa èpè tá à ń sẹ́lé wọn ni pé wọ́n ja Ìsá lógun. Wọ̀yá yá wà Hamadan. Wọ́n ja Yahaya lógun. Wọ́n àwa dá dúró lórí Ìsá wọn tó ja Yahaya lógun. Wọ́n bá ànábì náà jagun. Wọ́n tún wá bá lórí ànábì Muhammad. Wọ́n bá ànábì jagun. Wàbùlí Yahuda
كل بلاء. Ṣé Ibrahim ní gbogbo àdánwò tí Ọlọ́run bá ní lọ́dọ̀, gbogbo mùsíbà tó bá ní lọ́dọ̀, gbogbo àbò tó bá ní lọ́dọ̀ bá ń ṣe fún ìyẹ̀wò tí. sọ́dọ̀ ọmọ wa sọ fọ́lọ́run pé ọlọ́run bá dánwò rẹ ti pọ̀ tó ní gbogbo ẹ̀ ní kó ṣe fún wọn mọ́jọ̀ kálẹ̀ nínú àdánwò tí ò ní bá wọn. Yàyà tí wọ́n wá Allahu Akbar. Allahu Akbar. Yàyà tí wọ́n Isa tí wọ́n jà lógun. Isa tí wọ́n jà lógun. Àti Yàyà tí wọ́n jà àti lógun. Yahya. Àwọn ànábì Ọlọ́run táwọn ọmọ Ísírẹ́lì pa. àwọn ànábì ọlọ́run táwọn ọmọ Ísírẹ́lì pa. Mi ò lè sọ iye wọn. àwọn pọ̀ gan-an àlè sọ yìí wọn. Ẹ mọ̀ nǹkan tó fà. àwọn ọkùnrin. Àìgbà fún ìdájọ́ Ọlọ́run àìgbà fún ìdájọ́ ọlọ́run ló fà á níbẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ àti àìgbà fún ìdájọ́ Ọlọ́run àtàìgbà fún ìdájọ́ ọlọ́run níparí. níparí. Kí ni àìgbà fún ìdájọ́ Ọlọ́run níbẹ̀rẹ̀? kí láì gbà fún ìdájọ́ ọlọ́run níbẹ̀rẹ̀. Nítorí látọ̀dọ̀ ànábì Yakubu ní Ísírẹ́lì ti bẹ̀rẹ̀. látọ̀dọ̀ ànábì Yakubu ni. Látọ̀dọ̀ Isaac, Isọ àti Yakubu náà. Yakubu. Bẹ́ẹ̀ sà, Yakubu náà. Yakubu náà Israel sà. Yakubu ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ sà. látọ̀dọ̀ ànábì Yakubu ní Ísírẹ́lì ti bẹ̀rẹ̀. Ìgbà tí Ọlọ́run sọ pé kí ànábì Yakubu lọ mú ẹran wá, nígbà tó lọ ní kí ànábì Yakubu lọ mú ẹran wá. wọn ò sí bàbá wọn. bàbá wọn ní kí wọ́n lọ mú ẹran wá. Isaac ní kọ́ Yakubu lọ mú ẹran wá. Isaac ní kí Yakubu lọ mú ẹran wá. Kó o ṣàdúrà fún. kó ṣàdúrà fún. Ó fẹ́ gbénú bú wa tó wà lára rẹ̀. Ó fẹ́ gbé fún. ó fẹ́ gbé ìdá nàbì tí ń bẹ lára ẹ̀ fún. Isọ ló fẹ́ gbé fún. Isọ ló fẹ́ gbé fún. Ó wá pé Isọ pé kó lọ mú ẹran wá. ó wá ní kí Isọ lọ mú ẹran wá. Ibi tó ti ń sọ fún. níbi tí ti ń sọ fún. Ìyá wọn gbọ́. ìyá wọn gbọ́. Isọ lọ́nu gbó lọ pa ẹran. Isọ lọ́nu gbó lọ pa ẹran. Gẹ́gẹ́ bí àṣẹ bàbá. gẹ́gẹ́ bí àṣẹ bàbá ẹ̀. Ìgbà tó sì máa dé. nígbà tí èdè. Ìyá ti yí ìdájọ́ Ọlọ́run padà. ìyá ti yí ìdájọ́ Ọlọ́run padà. Torí ìdájọ́ tí Isaka fẹ́ dá yẹn àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. ìdájọ́ tí Isaka fẹ́ dá àtọ̀dọ̀ Ọlọ́run ni. Ìyá bá mú oníkí Yakubu lọ mú ìkànnù ẹran tó ń sìn kó sun kó yẹn kó lọ gbé fún bàbá ẹ̀. ìyá ní kí Isaka lọ mú kan nínú ẹran tó ń sìn kó sun kó yẹn kó lọ gbé fún bàbá rẹ̀. Ẹ bá ní wọn gba àrísìkí ẹnìkan fẹ́ nìkan máa ń gbà ó. tí wọ́n bá ní wọn kì í gbá àrísìkí ẹnìkan fẹ́ nìkan gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́jọ pàdé ẹni tí ó gbà tiẹ̀ fẹ́ lómi wọ́n máa gbà. So má sùn o. wọ́n sún o kọ́ ní bá sún. Bàbá sì ti fura kí wọ́n gbà. bàbá ti fura kí wọ́n gbà á. Bàbá máa ń gbà tó ó. wọ́n máa gbà tó wọ́n fura tó tí wọ́n gbà á. wọ́n náà láti gbà nǹkan rẹ̀ padà. Láti ìyá ni wọ́n ṣe láìkí Ajagungbadé. láti láìka Ajagungbadé. Àwọn gbogbo táìtù ilẹ̀ Yorùbá, gbogbo ọba Yorùbá ló ní táìtù. gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ní táìtù. Àtaọ̀jà Òṣogbo kìnìkan bẹ́ẹ̀tì. Táìtù tèmi láìkì. táìtù táwọn bá láìkì. Ajagungbadé. Ajagungbadé. Sọ adé yẹn ti lọ. adé ti lọ Ajagungbadé padà ní. Tọ́ba ti fura gbọ́n tọ́ba ti fura tí wọ́n ti gbà á. wọ́n ti gba ògo rẹ wọ́n ti gbà ògo rẹ̀. má sùn. wọ́n sún kò lè lọ fún. Ọgbà padà. lọ gbàǹkẹ́ wọ́n náà ti gbàǹkẹ́ padà. Tí a bá sì ti gbà á. tí a bá ti gbà á. Mọ̀ pé wọ́n gbà á. gbà pé wọ́n máa ń gbà á. Àgbàdì mọ̀jẹ̀ wọ́n gbà á. ọdún rẹ̀ májèlé gbà. Nítorí ìyá Isaka. ìyá Isaka àti ó Isọ. gba ògo Isọ fún ó gba ògo Isọ fún Yakubu ni. oníwọ̀nrán yìí. oníwọ̀n rántí ẹ̀ parí. Ibi tí wàhálà ti Ísírẹ́lì ti bẹ̀rẹ̀. níbi wàhálà Ísírẹ́lì ti bẹ̀rẹ̀ lónìí ní àkọ́kọ́. Ìyẹn náà ti ń pa gbogbo àwọn ànábì Ọlọ́run tó bá dé. ìyá ti ń pa ọgbà wà níbi ọ̀rọ̀ tó bá dé. Àwọn àrọ́mọdọ́mọ Isọ. àwọn ọmọdé máa ń sọ. Àwọn náà ń pa gbogbo ànábì àwọn Ọlọ́run. ni wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run. So Yakubu fún bàbá lẹ́ran ó jẹran tán ó ṣàdúrà fún ní ìsọdé ló gbẹran dé. Yakubu fún bàbá ní ẹran tí ìyá rẹ̀ ní kó lọ mú nínú ẹran tó ń sìn. bàbá ti ṣàdúrà fún ẹran tí bàbá wa ní kí èkejì lọ pa wá ló tẹ̀sẹ̀ wá dé. Bàbá ní òun sọ bẹ́ẹ̀ náà pé kára ilé ìdáná àgbẹ̀. òun sọ bẹ́ẹ̀ pé Yakubu kọ́ lélẹ́yìí. Yakubu kọ́ lé léyìí. Ìsọ̀kọ́ yìí. Ìsọ̀kọ́ lé léyìí. Ìsọ̀kọ́ yìí. Ìsọ̀kọ́ yìí.
wàhálà wá dé wàhálà dé Ìsákà wa ni kó mọ̀ wọ́rí pé ó sì kù Síákà ló kù wá ní gbogbo tí jẹ́ tí wọ́n fi ṣe ayé pátá kò ń gbé fún ó wá ní gbogbo tí wọ́n fi ṣayé pátá òun gbé fún ìyẹn náà fi ń ṣe gbogbo tí wọ́n ṣe gbogbo ìlú fi ṣe gbogbo tí wọ́n ń ṣe tẹkínẹgbẹ gbogbo agbára tó ní tí wọ́n nílò ìlú fi ṣe ìsọ ni bàbá ń padà tọrọ ẹ̀ fún. yìí sọ ní bàbá wọn padà tọrọ ẹ̀ fún. yọlù já sí pé ńgbà táwọn anábì Ọlọ́run bẹ̀rẹ̀ sí dé wọ́n wá kakún pé àwọn anábì Ọlọ́run yẹn wọ́n ṣàbòsí fún àná ṣe ń pa àwọn anábì Ọlọ́run. ìyẹn ni wọ́n fi kà á kó pé wọ́n ṣàbòsí fún àwọn anábì Ọlọ́run lẹ́nu pa wọ́n. sọmọ pé ìyá yẹn ó ti yí. ìyá yẹn ti gbà pẹ̀lú ó ti yí padà ó ti yí ìdájọ́ ó ti yí ìdájọ́ Ọlọ́run látọ̀dọ̀ bàbá padà. káwá gbà fọ́lọ́run ní sinmi. ká gbà fọ́lọ́run ní sinmi. nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn dáhùn tí ṣé bẹ́ẹ̀ mọ̀ padà mú wá nìyẹn pé tó bá ti rí bẹ́ẹ̀ tẹ́ bá ti rí pé nǹkan ẹ gbà. ẹ gbà fọ́lọ́run bọ́lọ́run bá ti dájọ́ ìdájọ́ Ọlọ́run ni ẹ máa tẹ̀lé ká gbà fọ́lọ́run ní sinmi. ká gbà fọ́lọ́run. ká lọ gbà fọ́lọ́run. ká máa wá pe Ọlọ́run yẹn. ká máa wá pe Ọlọ́run ní. torí kankan ò sẹ́yìn rẹ̀. ìkẹ́kọ̀ọ́ òsèyìn rẹ̀ débi pé ó pamọ́ fún un. ṣé bẹ́ẹ̀ mọ̀ ti ṣépè láwọn Israel. ìpèsè Ibrahim ló ń jẹ wọn. gbogbo wọn ni wọn parí. gbogbo wọn ló parẹ́.